àṣẹṣe tó ṣe àṣẹṣe tó ṣe àṣẹṣe tó ṣe tá a bá jẹ yìí tán á jẹ ní ìsìn àjẹjẹ tó jẹ àjẹjẹ tó jẹ tá a bá jẹ yìí tán á jẹ ní ìsìn àjẹjẹ tó jẹ tá a bá jẹ yìí tán á jẹ ní ìsìn àjẹjẹ. ọ̀tún yóò bàjẹ́ yín yóò bá ìjà lájà fúnra bàbá lára bá yín sọgbẹ́ yóò bá àwọn ọ̀nà tẹ̀ tí ó sọ pé kò ní ṣeéṣe yóò bá àwọn ọ̀nà tẹ̀ tí ó ní kò ní ṣeéṣe yóò bá ọba wa ti jẹ ọba wa ti jẹ elédùn ọmọ ṣé o ẹ gbó ẹ tọ ẹ fẹ bẹ nígbà tí bàbá ńlá bá bá wọn tó ti jìyà tó ti ṣiṣẹ́ kalẹ̀ ń bọ pẹ́ẹ́pẹ́ gbà yá àwọn alábòsí wa ó bá dìgbà tí àwọn ọmọ ẹ̀fẹ́ mọ̀ kéré báyìí. àwọn ẹlẹ́rìí sọkúsọ àwọn onítùkùtù ọ̀sọ̀sọ̀sọ̀ ọmọ ilé jẹ́ o ó ti gbà kíní kan o ẹ̀sìn kan ní í ṣe o kíní kan ní í ṣe o ìwọ̀n tí elédùn àmúyẹ̀wò àfa ó ní òtó lu wa ṣe ẹ̀yìn ní òní ṣe é ṣe tí èlé pàṣẹ fẹ́ lẹ́dùn máa yẹ. ìfọdà máa ṣàbòsí máa wí fọdà. bàbá kì í ṣàbòsí mo ti rò pé bàbá ó joyè ó mọ̀ pé ìlọ́tọ́ sí i. ọ̀tún eré wo lẹ tún ṣe wájú mi. ẹ má dá bàbá lóhùn mọ̀ fọwọ́ sí i ìwé mi kan ti mọ̀ pé ẹ̀pẹ́ ìdíyẹ ilé bàbá yìí wọ́n ti sọ tẹ́lẹ̀ àbí sọ ni. Bàbá o. Ẹ gbọ́ gbogbo òwúrẹ gbádà. Tàdé lẹ́gùn bàbá ẹ kò wá bẹ́ẹ̀. àkọ́kọ́ mi lórí ìtẹ́rẹ̀ ẹ gbádùn mi. ọ̀tún ẹ mọ̀ wípé ẹni baálẹ̀ tuntun ẹ gbádùn mi dáadáa. gbogbo tó bá jẹ́ ẹ̀tọ́ yín lẹ́ẹ̀mọ́ rí lásìkò sí àsìkò ìgbà sígbà lóòrèkóòrè gbogbo rẹ̀ ni wọ́n máa tẹ̀yìn lọ́wọ́ ẹ ṣàgbórí tì mí. ẹ gbádùn mi dáadáa. olórí ọ̀dọ́ ọ gbádùn. bọ́ọ̀dẹ ṣe ti àwọn ará wa gẹ́gẹ́ bí olórí ọ̀dọ́ mo fẹ́ kó o ṣe jù bẹ́ẹ̀ lọ lákòókò tèmi. ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ o ọ kò gbádùn mi dáadáa. gbogbo ilẹ̀ gbádùn mi gbogbo ilẹ̀ gbádùn mi wò níbẹ̀ tán nínú mi. gbogbo tó bá tọ́ sí ọ lọ́ọ́ máa rí déédéé lásìkò ẹ bá ń ṣekún dáa. ọmọ tí n bá ti gbẹ́sẹ̀ lé báyìí mo ti gbé lé tán. ẹ mọ̀ dáa sẹ́yìn. Iṣẹ́ tó lùgbàlà rán mi àjẹyè ni wọ́n jẹ́. Iṣẹ́ tó lùgbàlà rán mi àjẹyè ni wọ́n jẹ́. Bàbá mi àti Ọlọ́run mi ipá àti agbára àdínní àti ìyè ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Mo dúpẹ́ mo gbé orúkọ ńlá rẹ ga mo darí ògo àti ọlá padà sọ́dọ̀ rẹ ní wákàtí yìí. Mo dúpẹ́ fún ohun tó ti ń ṣe o. Mo dúpẹ́ fún ohun tó ti bẹ̀rẹ̀. Mo dúpẹ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ ní ìlú yìí. Ọlọ́run gba ọpẹ́ mi. Ayérayé gba ẹ̀yìn mi. Mo tún fi àwọn olóyè mi lé ọ lọ́wọ́. Olúwa gba ọkàn wọn là. Ní orúkọ Jésù gba ọkàn wọn là. Jésù gba ọkàn wọn là. Jésù gba ọkàn wọn là. Gba ìlú ìfúnra rẹ. Gba ìlú ìfúnra rẹ. Gba ìlú ìfúnra rẹ. Yọ wọ́n lóko ègbé. Yọ wọ́n kúrò lóko ìparun. Jésù gba ọkàn wọn là. Jésù gba ọkàn wọn là. Jésù gba ọkàn wọn là. Jésù Olúwa wa. Àmín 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 ní orúkọ Jésù. Lọ ṣe o. Lọ ṣe o. àyíyàn Ọlọ́run àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa àwa yíyan Ọlọ́run wa àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. àwọn mìíràn jẹ́wọ́ wípé Ògún lọ́lọ́run wa àwọn mìíràn jẹ́wọ́ wípé Ṣàngó lọ́lọ́run wa àwọn mìíràn jẹ́wọ́ wípé Ọya lọ́lọ́run wa àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. ní orúkọ Jésù Kristi Michael mímọ́ Jésù àgàgbà fún àṣẹ àgà. ní orúkọ Jésù ẹ̀mí wọnú ẹ̀mí
agbára ju agbára lọ bàbá dáríjì mi nítorí pé mo ti jẹ́ ẹlẹ́ṣẹ̀ síwájú rẹ kábíyèsí o kábíyèsí o ní orúkọ Jésù ní agbára ẹ̀jẹ̀ Jésù bá a ṣe jáde lọ ní àwòrán ìlú wa máa dúró tì máa dáríjì jẹ́ ká máa rí jẹ ká máa rí mu ká máa rí mu ká máa rí mu ní orúkọ Jésù gbogbo àwọn ìdílé mi Olúwa bá mi dì wọ́n mú bá mi yọ wọ́n kúrò nínú ẹ̀ṣẹ̀ káwọ́rà àjàbí kárọ̀ kàkàwọ̀tọ̀ ká ṣì wá ní orúkọ Jésù bàbá dáríjì mi bí mo ṣe ń jáde lọ ní òwúrọ̀ yìí Olúwa wọn máa bá mi lọ. Elédùà o ibo lẹ kọjú sí kí lẹ ń wò táwọn tá a wá tá a wò wípé ní àwọn ni wọ́n gbé wá débi tí a lọ lórí ìlú yìí tó jẹ́ pé àwọn wá sọ pé olùkọ́ jẹ́ ìwé oṣù ọ̀rọ̀ jẹ́ ìwé oṣù nínú èdè burúkú èdèkédè ìwò ni a fi ń gbàdúrà yìí. Odidi abọ́ rẹ̀ ó fẹ́ túnú lé wa lórí odidi abọ́ rẹ̀ ó fẹ́ bà ayé jẹ́ lé wa lórí odidi abọ́ rẹ̀ ó fẹ́ bà sẹ̀sẹ̀ jẹ́. Gbogbo ìtọ́sí kò sí dọwọ́ bọ̀ àwa lọ́sọ̀dọ̀ baálẹ̀ máa wá ṣàlàyé fún lẹ́yọ̀ kọ̀ọ̀kan olórí ìbúrú làbí jábọ̀ rẹ̀ o òfò ẹ̀dá làbí jábọ̀ rẹ̀ o ẹni òsì ẹni ìráyè làbí jábọ̀ rẹ̀ o ó ti túlù lé alórí o ó fẹ́ bà sẹ̀sẹ̀ jẹ́ o gbogbo ẹ̀dẹ́gẹ́dẹ́ tó bá ti lóun ó bà sẹ̀sẹ̀ jẹ́ ìṣẹ̀ṣẹ̀ ni ó bà yẹ̀ jẹ́ o olóògùn kùgbé o. olórí ọ̀dọ́. bàbá o bàbá. wọ́n ṣàfẹ́ràn oúnjẹ. a máa rí yín. mo wá wò sùsù mo gbọ́ gbogbo onúlé mo gbọ́ ní gbogbo àgbègbè mo rí i pé ọ̀fẹ́ ká yá ó kúrò lẹ́yìn. àbí o. ó sì mọ̀ pé tó jẹ́ lájú kúrò ní ọ̀sẹ̀ iṣẹ́ ti bù ṣe. iṣẹ́ ti bù ṣe nù ú bàbá. olórí ọ̀dọ́. bàbá. yọ fọ́ọ̀mù kan bò kábíyèsí ló fẹ́. gbọ́ yín bàbá. jẹ́ kó tẹ́lẹ̀ lè béèrè kan tó ọjà kánú dáadáa. ọkùnrin làdá mi bàbá. ọjà kánú dáadáa. lákọ̀ ọmọ wà bí bọ̀. kì í ṣe bí ní àtẹ̀bá o ó jẹ́ àjàmọ̀ sọ fún ọ o. bàbá o. ọba ti jẹ kánú dáadáa ajẹ́pọ̀ kojú òṣù àwọn bàbá yọ sí ọ̀dọ̀ abọ́ rẹ̀ mo fẹ́ kọ́ lọ bá ní ìdí káka kọ́ bá ní ìdí kọ́ bá lọ gbé lọ sọ́dọ̀ ọba rẹ̀ o. bàbá o ẹ má bínú o abọ́ rẹ̀ tẹ́ gbẹ̀kẹ́lù yìí ẹ̀yin náà mọ̀ pé ìṣẹ̀ràn rírọ̀ abọ́ rẹ̀ ìṣẹ̀ràn rírọ̀ bàbá orúkọ abọ́ rẹ̀ lẹ́pẹ̀tẹ́ ẹ̀fìdá lálẹ́ gàràgà. torí èmi náà mọ̀ pé ẹ mú ẹ kì í ẹran tí ò lè kọ́ mo rò pé abọ́ rẹ̀ ń ṣẹran kékeré nù rí àmọ́ mo ti mọ̀ pé ìwọ olórí ọ̀dọ́ ìwọ ló lè bá ń di káká kọ́ bá ń di kúkú kọ́ bá ń gbé lọ sáà ọ̀dọ̀ ọba rẹ̀ wà. Zakeke ju ọ̀rẹ́ bò wọ́n. Bàbá kì í ṣe pé ilé ṣe àmọ́ bàbá balẹ̀ abọ́ rẹ̀ ṣe ẹran rírọ̀ o. Gbogbo nǹkan tí mo ń sọ kò yá ni o. Bàbá o. Ọya máa tẹ̀lé mi. Ọwọ́ ẹ̀ dà. Bàbá ẹni tó èmi ò sí lọ́gọ̀. Ẹ̀yà àgbà dáadáa ẹni tó. dáàbò ọ̀tún èmi ò sí lọ́gọ̀ bàbá. kí n mo ṣe. Ọ̀sẹ̀ mẹ́wàá. Mo wú tọ́lọ́ ọmọ ọ̀la ni tí n bá ro tó sọ òkè mọ́. Ó yẹ ní kí wọ́n sun ọmọ yìí gudugudu kéèrú yẹn kọ́ máa dúró sábà ní wa. kí n mo ṣe. Ń gbọ́ bá dọ́dọ̀ bá lẹ̀ ọmọ tó ní. ọ̀tún ẹ má torí pé atapani lórí lẹ́sọ̀ pé ẹ̀dọ̀wọ́ oúnjẹ dúró. Á mú mi sí ni. ẹ sì mọ̀ nítorí pé ní ẹsẹ̀ kọ lójú ọ̀nà kẹlẹ́ ní rìnnà mọ́. Gbogbo ọ̀nà láàgì. bó bá pẹ́ títí ibi abágbàgòkè a lè padà. Bàbá ẹjọ́ ẹ̀ ti ń pọ̀ jù wọ́n náà ní sọ ìsìn lọ́gọ̀ bàbá o. Ẹ̀yin àgbà dáadáa yìí. Àgbàyà ọba yìí jẹ́. Gbogbo ẹni fẹ́ẹ́bẹ̀sì jẹ́
olúwa fi ìwé bẹ̀ sí. ayé ilé padà wọ́n ga wúwo. ẹ bá ti dá àbẹ́rẹ́ ni ẹgbàá lẹ́nu ẹgbàá lẹ́nu ẹgbàá lẹ́nu ẹgbàá lẹ́nu. abọ́ rẹ̀ kan náà sì lọ gbọ̀ngbọ̀n bẹ́ni tọ́jà lè yìí àbí sẹ́yìn sábọ̀ rẹ̀ mọ̀ ń wò yìí sábọ̀ rẹ̀ tó jẹ́ pé tó bá ní kójò rọ̀ kíá lòjò rọ̀ bó ní kó rọ̀ òrùn kódà pàápàá gan bó ní kó ọ̀rá ọ̀sán gan kò tí ì ní sọ́délẹ̀ tára ọ̀sán sí kò wá lágbára mọ́ ni kí náà wàá fẹ́ sọ ìlú yìí dà báyìí tọ́ ilé yá ọ̀ lọ lé mi. ẹjọ ọtún olórí ọ̀tún níwájú mi àìfínípẹ́lẹ́ ìfẹ̀yàfẹ̀yàn tí mú ẹranko sábà tẹ́wọ̀lú nígbà tẹ́ ẹ ti dọ́dọ̀ mi ààyè ti ṣe olórí ọ̀dọ́ bàbá o. mo bí èmi ló ṣẹlẹ̀ ọ̀dánù. ọba yé jẹ́ bàbá abọ́ rẹ̀ alábùkù ni bàbá yìí abọ́ rẹ̀ ti gbàbọ̀dé mọ́ wa nínú yìí. ọ̀tún kí labọ rẹ̀ ṣe tẹ́ẹ̀fì dè lókun lẹ́sẹ̀ kí ló dé. fúnra ẹ̀rọ ni ló dájú ara rẹ̀ nígbà bí yẹn tó yẹ agbòdì tí ò lè gbádìí mọ yẹn kẹńtà bá láàrin ìlú tí mo sì ń fi àbí yẹn gan ni mò ń wá ẹ̀sìn àjòjì lẹ́nu abọ́ rẹ̀ wá tí pé kéwì oṣù ewé jígan àti ìgbádùn ìlú ọ̀gá tó ní kéwì oṣù. ẹ bá dé wẹ́sùn lẹ́nu rẹ̀. má tún sọ̀sọ̀kúsọ létí mi mọ́ ẹ bá dé wẹ́sùn lẹ́nu abọ́ rẹ̀. ní pè ó sì ti mẹ́sì àjòjì wọ̀lú. olórí ọ̀dọ́ bá tú okùn kúrò lọ́wọ́ abọ́ rẹ̀. tú okùn kúrò lọ́wọ́ rẹ̀. bàbá ò já o abọ́ rẹ̀ ò já o bàbá. kí ni ṣe wo tó bá lẹ̀ ẹ̀ ṣe kọ́nu. bàbá yóò ṣe é fagbára ẹjọ́ fagbára rẹ̀ fún rẹ̀ agbára ti fi dàbúrò bó fi fún rẹ̀. ọtún sẹ́wọ̀n ni baálẹ̀ àbẹ́mi ni baálẹ̀ ṣe ọjọ́kọ̀ sórí àpèrè mi bóyá kọ́ ọjọ́kọ̀ sórí àpèrè mi kọ́ máa bá ṣèlú áwù ẹ̀yìn ọ̀tún olórí ọ̀dọ́ ṣe wá rí ẹ̀sìn àjòjì tẹ́ ẹ gbé abọ́ rẹ̀ mú ọ̀lú abọ́ rẹ̀ kan ló mú ẹ̀sìn àjòjì wọ̀lú èmi gángan ni mo mú ẹ̀sìn àjòjì tí mo mú wọ̀lú. kí ni sọ dànù mi bàbá kí ló dé. báyé òfò láyé bẹ́ẹ̀ mọ̀ sọ báyé abàdújẹ́ láyé tí inú ọba nígà ó gbọ́dọ̀ gbóòórùn àṣebí báyìí sá àti wàá gbọ́ mo pinnu lórí ìlú onípadà bà yí jẹ́ tí n bá mọ̀ kí rádaràda rédèrèdè báyìí lọ́mọ sí ni nígbà tí n kó pàápàá wá bá mi lé jẹ́ ní ọmọ fi ọ̀jẹ́ lẹ́sìn ni ó wò ní sẹ̀sẹ̀ babalábàbà wa mọ láwọn babalábàbà rẹ ti sèlú yìí mo ní kò jẹ́ ká gbójú ẹ̀jẹ̀ ká fi ọ síbẹ̀ àwa mú ọ lórí ipò tán ó wá lọ́ọ́ fẹ́ padà torí ẹ̀sìn tiẹ̀ lálẹ́ òwú. ẹyọ tún wọn tí ò yí ọkọ ni ṣebí ẹ mọ ohun tí mò ń ṣe kẹ́ tó wá fi mí jẹ baálẹ̀ ṣebí ẹ mọ yìí pé kiri yóò ní mí kẹ́ tó fi mí pé kí n wá jẹ baálẹ̀ ìdínú èmi ni mo mú àbọ̀ rẹ̀ tí mo mú wọnú Kristi tí mo mú wọnú Jésù tẹ́ ń pè ń déwésù lọ́dọ̀ tí. bẹ́ẹ̀ni àbáwọn baba ńlá bàbá rẹ̀ ṣẹ̀ṣẹ̀ ní ẹ̀ ń ṣe. nígbà tí mo wá dé ṣé alérò ìpé gbogbo ètùtù tán ṣe fún baálẹ̀ tán fún wọn lẹ́ran èèyàn á jẹ ṣé alérò ìpé mo bá wọn jẹ ni èmi ọba yín jẹ wọn ò dẹ́ra àwọn baálẹ̀ tán ti lọ wọn ò sì mú ẹ̀dí àwọn baálẹ̀ tán ti lọ ẹ̀yin náà ẹ wò ó. baálẹ̀. abọ́ rẹ̀ ẹ kú àtúnṣe ẹ kú àtúntò. ẹ kú oríire náà. ẹ kú àtúnṣe ẹ kú àtúntò. ẹ kú oríire. ẹ ṣé. ṣé ẹ rí gbogbo ètò tá a ti ń bá bọ̀ látẹ̀ka ibi a ti ṣe àṣekágbá rẹ̀ torí gbogbo ìta ń ṣe nípẹ̀bí bó ṣe yẹ kó rí náà lórí ṣùgbọ́n eléyìí ni àṣekágbá táwọn bàbá wa máa ń ṣe nígbà wáṣẹ̀
tí a fún iná tí àwọn alálẹ̀ bá mú wá tẹ́ ẹ bá ti jẹ́ ẹ̀jẹ̀ balẹ̀ náà mọ̀ ẹ̀ gbọ́ mi yé ẹ̀yìn ẹ̀dùn báyìí. ìbà ó ìbà ìbà ó ìbà ìbà ó ìbà mo ṣe bá lálẹ́ mo ṣe bẹ́ni tó ti kọ́kọ́ dá kí n tó dá mo ṣe bẹ́ni tó ti kọ́kọ́ tẹ̀ kí n tó tẹ̀. ayọ́ríkà lórúkọ tá a palẹ̀ ayọ́ríkà lórúkọ tá a parọ́ ayájọ́ lórúkọ tá a pọ̀ sán akórímọ̀fà lórúkọ tá a pè kú agbègbèdìmọ́gì lórúkọ tá a pè wà tá a kí n gbárí gidi lórúkọ tá a pè wà àṣàṣì abẹ́rẹ́ tí ò gbọ́ tiẹ̀ tí ń gbọ́ ta sọ ọ̀sọ̀rọ̀ òdò tí ò gbọ́ tiẹ̀ tí ń gbọ́ ti bàrà. ẹ ṣe wéréwéré níbi tẹ́ ẹ bá wà kẹ́ẹ̀ta tí kánkànkán torí kánkànkán báyìí lè gbòǹ wúre o kẹ́ẹ̀ ṣe wéréwéré kẹ́ẹ̀ ṣe wàràwàrà kẹ́ẹ̀ jẹ́ mi ní hòhò tèmi lónìí bẹ́ẹ̀ ni nítorí pé ní bọ́lẹ́bọ́lẹ́ kan kì í bọ́lẹ́ àárọ̀ tilẹ̀kùn kan kì í tilẹ̀kùn ọjà báwo bá kan lẹ̀kùn àwo báyìí ní í sí mo kan lẹ̀kùn lónìí kẹ́ ẹ bá sí tèmi wá ní kíákíá gbólóńgì ní bá gòkè àjà ojú atólé ojú atóko ọ̀rọ̀ mi dọ̀rọ̀ hìhìhìn ó di hìhìhìn lónìí kẹ́ ẹ jẹ́ mi ní wo ẹ̀yin alálẹ̀ ooo èrùgbàlè gbéra ẹ̀yin alálẹ̀ ooo èrùgbàlè gbéra máa bá pòkú ní kókó alàyè ní dáhùn ibikíbi tá ẹ bá wà ká ẹ tẹ́mi ní hòó tèmi lónìí alálẹ̀ ooo ẹ káàbọ̀ ẹ kú rìn ẹ káàbọ̀ ẹ kú rìn ibi ètò náà la dé bẹ́ẹ̀ ni. abọ́ rẹ̀ nínú ọ̀rọ̀ rẹ bẹ́ẹ̀ni o ní wọ́n fún mi ní jíjẹ bẹ́ẹ̀ni wọ́n sì fún mi ní mímu ṣùgbọ́n ìlànà ọ̀rọ̀ bàbá làákè yé ni bíi ti bó. kí ló tán fẹ́ fún mi jẹ kí ló tán fẹ́ fún mi mu èyí sáàmọ́. má torí ọ̀gbẹ̀rì dáfánù bẹ́ẹ̀ni nítorí gbogbo tí a bá ti lè dì báyìí ni wọ́n ń pè ní lédì torí àkọ́parí báyìí ni àtàrẹ kọ tiẹ̀ àtàrẹ kan kì í di tiẹ̀ láàbọ̀ gbogbo tí ojú bá rí níbi ẹnu ò gbọdọ̀ sọ tí a bá ti fún ọ nìkan ọgbà kọ jẹ o ẹ wo ẹ bá ń gbé fún balẹ̀. ẹ ṣe sùúrù o ìyàbọ̀ rẹ̀ ọ̀sán yẹ kí n mọ nǹkan tí mo fẹ́ jẹ ẹ sọ́nù ọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé wọ́n jẹ jíjẹ wọ́n mú mímu náà rèé òun rèé bẹ́ẹ̀ni. kí ni mo fẹ́ jẹ kí lẹ fẹ́ fún mi jẹ kí náà fẹ́ fún mi jẹ kí mo fẹ́ mu ọ̀sán yẹ kí n mọ̀. n tá a bá jọ pawọ́ pọ̀ sí i lójú kan gbọdọ̀ ríta ẹ̀ là ń pè ní lédi ẹnìkan èyí tú ní tí a bá ti fún ọ ní kí wò ó gbà ọ̀jẹ̀ balẹ̀ ọ̀jẹ̀ náà nù. ẹ gbé fún baba kí baba ọlá nǹkan. ẹ ṣe sùúrù ẹ bùbẹ̀ láì mú nǹkan sí nǹkan. abọ́ rẹ̀ o sọ ọ̀rọ̀ rẹ̀ o ní ti jíjẹ wọ́n jẹ ní ti mímu wọ́n mú òun sì ní àṣekágbá gbogbo nǹkan tá a fi ń ṣe ṣùgbọ́n ẹ la lọ́rọ́ bàbá làákè yé ní bọ̀rọ̀ kí ni wọ́n fẹ́ fún mi jẹ àbí kò yẹ kí n mo tí wọ́n fún mi jẹ àyè kí ni wọ́n fẹ́ fún mi mu sí ò yẹ kí n mo tí wọ́n mú ni. balẹ̀ aṣọ tó ká lórí eégún ló mọ́gbẹ́ ìmáwo ẹni tá a bá pawọ́pọ̀ tá a jọjọ ṣe láṣìírí náà ń pè ní lédi àgbọ̀dọ̀ tú eléyìí táwọn baálẹ̀ àkọ́kọ́ láyé ìṣáájú táwọn náà fẹnu kàn kó tó di pé wọ́n ń pè wọ́n baálẹ̀ òun náà ní ẹgbẹ́ wáì ẹ̀yin náà bù láì bù mú. èmi ò jẹ. kí ló dé. ǹjẹ́ nǹkan tí wọn ò mọ̀ dí rẹ̀. ẹ délé yìí o. àdéhùn jẹ́ orúkọ Jésù. baálẹ̀ kí ló dé. ó kọ̀ wọlé pé nísinsìnyí gbogbo àwọn irúnmọlẹ̀ ti sá lọ. orúkọ ńlá ni orúkọ ńlá orúkọ tó borí gbogbo orúkọ. ṣé pé a tún rí orúkọ kan tó tún ju èyí táwa tún ń pè yìí lọ. bẹ́ẹ̀ ni òun ni mo mú tọ̀yìn wá lù yìí. a jẹ́ pé tó bá rí bẹ́ẹ̀ kémi náà kúkú bẹ̀ kàn gba kí bò láti ṣe o. ọ jẹ́wọ́ rẹ̀ lólúwa àti olùgbàlà rẹ ni ọ yọ̀ǹda ayé rẹ fún. olúwa mo jẹ́wọ́ olúwa mo jẹ́wọ́ olúwa mo jẹ́wọ́ olúwa mo jẹ́wọ́. ọ̀sẹ̀ tán láti fàyè rẹ. ṣé kí n ṣe bí a ṣe jẹ́wọ́ náà nù. ó ti ṣetán láti gbà ọ́. ó ti yá. ó ti gbà ọ́ náà nù. ó ti fàyè rẹ fún. mo ti fàyè mi fún. kọ́ máa ṣàkóso ayé rẹ. kódà tọmọ ti lé ti gbogbo ẹbí mi mo ti fàyè mi fún. ó dà máa wí tẹ̀lé mi. Jésù Olúwa. Jésù Olúwa àbí. Jésù Olúwa. Jésù Olúwa. mo fàyè mi fún ọ. mo fi ayé mi fún ọ. mo fi ayé rẹ fún. mo fi ayé mi fún ọ. mo fi ayé rẹ fún. mo fi ayé mi fún ọ. mo fi ayé mi fún. pé láti òní lọ. láti òní lọ. ìwọ ni wọ́n máa sìn. ìwọ ni máa sìn. n ò tún ṣe alálẹ̀ kankan mọ́. n ò tún sin
alálẹ̀ kankan mọ́. alálẹ̀ kankan mọ́. ló bá parí. kò tó bá ń lọ. ọtí gbà á nù. ẹ dákun kí lẹ́yìn tó ń ṣe lọ́wọ́ mi. ọtí gbà ẹ̀yin ò sà kíní yín rè é o. gbogbo rẹ̀ lọ́wọ́ kó dàálẹ̀. kò dàálẹ̀. pátá. àyín ti ń bọ́lẹ̀ náà nù. pátá. ẹ wo èmi ti di àtúnbí ló kọ Jésù. Jésù. ọ̀dà bó bá tún ayé téèyàn bá tún wáyé mi irú èyí yìí mo ti kọ́ fún ẹ̀yin kẹ́yìn ó máa ṣe lọ. má gbàgbé lè gbogbo rẹ̀ pátákó kọ̀fẹ́ èèyàn ẹ̀ sí bàbá méjì. ẹ má bínú o. èèyàn ẹ̀ sí bàbá méjì. ẹ má bínú o. yọ kọ̀ọ̀kan. mo ti fún yín ní tí mo fẹ́ fún yín o gbólódà. àdúrà tó ló ṣe fún mi àti kágbá wọn wàá ṣe fún mi ká ṣe bọ́n ti ń ṣe ó lè rí bíi ti rí orúkọ Jésù lọ́wọ́ kọ̀ọ̀kan pé wọn wàá máa sọ gbogbo nǹkan tó dáa bó ṣe fẹ́ kí ìlú rí lásìkò tì wọn wàá máa sọ àdúrà náà nù. Jésù ń wọwọ́ lẹ̀ fún o. Jésù wọn ní kí n pè ọ́ o baálẹ̀ ó ti tún ayé rẹ̀ ṣe o ẹ má jó sì ṣe o ẹ má jó sílẹ̀ tẹ́ o ẹ jó gbórí ilẹ̀ ló kárin kése o ẹ kẹ́kọ̀ọ́ ké bí ẹkú ẹ yá wọn ké bí ẹyẹ. àṣẹ. ọkẹ yóò sì máa bọ̀ fún ọmọ yìí. àṣẹ. aboyún ilé kò máa bí tiré o àwọn àgàn kan tó wá làbóṣù ẹ kó bẹ̀ kó ṣẹ bẹ́ẹ̀ ìlú wa yóò ní dàrú bẹ́ẹ̀ ni ó ṣe rí ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Olúwa wa. Olúwa wa. Àmín lórúkọ Jésù. ká máa lọ ká lọ máa jó ká máa yọ. kò síbi nílẹ̀ yìí máa dòkèrè. tèbé ó dòkèrè. kò síbi nílẹ̀ yìí ó dòkèrè. tèbé ó dòkèrè. ọ̀tún òní dùn mi ò tán wẹ̀ rí. ó dùn náà ni olórí ọ̀dọ́ ṣé ẹ rí gbogbo ètò tó yẹ ká ṣe pátá a ṣe kò kú kankan. adúpẹ́ lọ́wọ́ yín o bá lè oyè yóò pẹ́ yóò mọ ẹ lórí inú òrìtẹ́ ṣe ọ̀tún ẹ wá bá a lọ sínú ìlú ẹ sọ fún wọn kí wọ́n jẹ kí wọ́n mú kí wọ́n dàlúbọlẹ̀ kí wọ́n wá máa jó ká tó máa yọ pé kò síbi nílẹ̀ yìí olókèrè tèbé olókèrè kò bọ̀ síbi nílẹ̀ yìí olókèrè tèbé olókèrè. ẹ máa jó so àwọn tọ àwọn náà yà ká ìdán yìí olókèrè tèbé olókèrè kò bọ̀ síbi nílẹ̀ yìí olókèrè tèbé olókèrè kò bọ̀ síbi nílẹ̀ yìí olókèrè tèbé olókèrè. balẹ̀ ní báwọn kì í ní ìyàwó èrè gan. òyìnbó lórí ọ̀dọ́ sọ pé àwọn alálẹ̀ ẹ̀ ṣe. èyí kan tó ṣe irun bàbí ti tẹ̀sìn rẹ̀ rí kórìí ẹ ti bú àjẹká ìjẹkùjẹ òjò gbádùn. yóò ṣe pẹ̀lú o ti di àtúntò. ìmọ̀dà tún bí bàbá ìjẹkùjẹ ní ẹ̀yà mi. ẹni tó bá ti wà nù Kristi ó ti di ẹ̀dá tuntun gbogbo ohun àtijọ́ òun ó ti kọjá lọ à ń ṣépè fèéyàn à ń fèpè ìbánisẹ́rẹ́ ó ti di. kò síbi nílẹ̀ yóò dé tèbé olókèrè kò síbi nílẹ̀ yóò dé. ààbọ̀ fìlà lórí ọba àwọn ọba la á máa yìn á yìn ọba àwọn ọba ká lè pe ọwọ́ rẹ̀ sí ìlú tí agbègbè sáyíká ọdún orò ẹ̀ta tí àwọn ará bí pé ká ṣe á yìn Ọlọ́run ni kò lè gbé wọn. tí mo mọ gbádùn balẹ̀ ní fóònù mo gbogbo ọgbọ́n ló yẹ yékéyéké ìyàwó máa ó yẹ. ó ṣeun bàbá ó ṣeun Jésù ó ṣeun bàbá ó ṣeun Jésù àtọ́bàrà tì bí òkè ó ṣeun bàbá ó ṣeun bàbá ó ṣeun Jésù ó ṣeun bàbá ó ṣeun Jésù àtọ́bàrà tì bí òkè ó ṣeun bàbá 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 ó ṣeun bàbá ó ṣeun Jésù ó ṣeun bàbá ó ṣeun Jésù àtọ́bàrà tì bí òkè ó ṣeun bàbá àtọ́bàrà tì bí òkè.
òkè ó ṣé o bàbá Adébára TV òkè ó ṣé o bàbá Adébára TV òkè ó kọ ìdùn. àwọ̀ rẹ̀ àṣọ òtí ẹ̀ mọ jójó tó máa ń jó. mo mọ inú ijó Jésù dá lẹ́sẹ̀ rẹ̀. ẹ̀rẹ̀ gan yágáyá Jésù dá lẹ́sẹ̀ títọ̀ gbogbo kásẹ́ ní mọ̀ wà tó yẹ wọ́n. ìtọ́jú ọ̀rọ̀ àwọn ẹranko Jésù ló lè sì àrọ̀rùn báyìí. Jésù lè Jésù rọrùn báyìí mo dúpẹ́ o. Jésù rọrùn mo dúpẹ́. mo mọ̀ pé bọ́pẹ́ bó yá gbogbo ará ìlú Jésù náà ni wọ́n bọ̀ ó sì dandan. gbogbo nǹkan tá à ń ṣe é kàn. à ń bọ̀ àmì àmì o àṣẹ o àṣẹ àmì àmì o. kálọ̀rì yọjú sáwọn ọ̀tún bẹ́ẹ̀ni kálọ̀rì báwọn. adúpẹ́ balẹ̀ mo kí yín o. ìfìdíògbè wá òní ìdùn. torí ìbálẹ̀kìtì ní ọmọ ẹgbẹ́ tí ní kíkà ọmọ ẹgbẹ́ tàkà. àmọ́ ká sọ ká túra ká. ṣé nínú ọjọ́ ni ọyẹ àbí ọyẹ. ó yẹ mí kódà. nínú ọjọ́ ni ọyẹ àbí ọyẹ. gbọ́dọ̀ tó jẹ́ ìmọ̀júbà náà lọ. ọyẹ mi ọ̀tún ẹ ṣeun ẹ kú àdúró tì í. díẹ̀ ló kù díẹ̀ ló kù ọkọ̀ àgbẹ̀ ọjọ́ tèmi àná. àṣà wa mọ̀ pé èmi náà ti sọ pé òun ó súre fún mi máa ti jáde pè mí. ẹ máa ṣàṣẹ jọ̀ ńlápá sí wọn bọ́ káńkì jọ̀ lẹ́sẹ̀ sí wọn bọ́ ṣòkòtò bọ́ ṣòkòtò bọ́ káńkì ọ̀nà mọ́ni làgbà yọ pópó adébáfún tètè jẹ́sọ̀ tí ń bá wọn rò ní ògbóni eré lóhun ògbóni kò ní jẹ́ ẹtẹlẹ̀ lógìdó kò ní jẹ́ ẹtẹlẹ̀ lógìdó ẹ máa jó lọ báyìí àwa náà ń bọ̀. ẹ̀ẹ́dẹ̀gbẹ́ ó dé tó èrè kò tẹ́bi nílẹ̀ yóò dókè. tẹ̀fẹ́ odò kéré. kò tẹ́bi nílẹ̀ yóò dókè. tẹ̀fẹ́ odò kéré. kò tẹ́bi nílẹ̀. ẹ̀yìn kí ló dé ó ti di ẹ̀dá titun wọn ti fàyè rẹ fún Jésù ọ̀sẹ̀ wá ń pe àyájọ́ tó ń pe gbogbo rẹ̀ ó fẹ́ padà sínú èébì rẹ ni. kò rí bẹ́ẹ̀ balẹ̀ àgbọ̀dọ̀ tí ó yé wọn ẹ mọ̀ wípé ní èmi náà lórúkọ nílùú kó sọ pé mi ò pawódà báwo jẹ́ ni mo jẹ́ ìdí inú èmi àti ẹ̀rẹ̀ kan ló yé ní pèbí láti gba orin yẹn tá a kọrin Jésù gbáwọn wèrè wọ̀nyí àgbọ̀dọ̀ tí wọ́n mọ àwọn gbọ́dọ̀ tó lọ́gbẹ̀rì dàfánù. ó ti wá yé mi. lórúkọ Jésù o ìsàwọ̀ mọ́ o ìsàwọ̀ mọ́ má sọ pé ìsàwọ̀ mọ́ torí pé sórí Ọlọ́run tó fàyè rẹ fún yìí máa ń jowú o Ọlọ́run tí ń jowú ni o kò gbà kí ẹnikẹ́ni ó máa sin òun kó tún máa sin nǹkan míì o Ọlọ́run owú ni o. o ṣé o bàbá. o ṣé o Jésù o ṣé o bàbá o ṣé o Jésù Adébára TV òkè o ṣé o bàbá. ẹ̀yin àfihàn jẹ́ báyé jẹ́. bàbá ẹ kó. yóò wá fi gbogbo ẹnu pé orúkọ àwọn babalá bàbá wa pé wọ́n ń jẹrẹ wọ́n ń jẹrẹ. ìmọ̀ gbẹ́tẹ̀ ìwọ́n ti ṣe àṣẹwó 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 àtòrí burúkú òfò dànù rẹ̀ ń sẹ́nu létí mo rò pé ẹ̀sẹ̀ babalá bàbá wa lẹ́ ń ṣe. ẹ̀yin náà wá wò ó láti ìgbà tó ti wá rí bẹ́ẹ̀ ṣé nǹkan mèremère ọ̀wọ̀lú ni ṣé ẹ̀rí àwọn nǹkan mèremère tọ́wọ̀lú ni ẹ̀rí bí ìlú ṣe ń tùbà tí ń tùṣẹ́. eku ń ké bí eku ẹyẹ sì ń ké bí ẹyẹ èèyàn ń fọ̀n bẹ́ẹ̀ yàn àbẹ́ ẹ̀rí gbogbo rẹ̀ ta ni ọ̀rí àfẹnijọ́ bá parọ́ Jésù ní í ṣe gbogbo rẹ̀ dé Jésù lọ mú ìtura lọ mú wọnú ìlú ìwá. àbájọ tí mo fi rí gbogbo tí mo rí ẹ̀ rí. ẹ̀yin alálẹ̀ kí ló dé. ẹ̀yin alálẹ̀ ẹ má gbà mí nígbà là ń wà ní bàtàbàtà rẹ̀ tí ẹ wá máa fi yẹ tí ẹ wá mú ẹkún mú bí tí ẹ ń sọdún ẹkún wà ní èyí ò lọ sí wà mí bẹ́ẹ̀ lẹ wá sọkún kan lè rú mi pé
ọlọ́mọ ìdí mi tún máa lórí. ìwọ olóyè làwọn èèyàn bá ti gbogbo olúwa gbẹ̀kan kókókókó ọlọ́mọ ti káwọn alálẹ̀ wá ń sọkó. má wẹ̀ fún mi mọ́ ẹ jẹ̀ bù rẹ̀ àwọn ìlẹ́jọ́ jẹ́wọ́ ẹ̀fà ẹ̀yìn lẹ̀ ẹ̀wà ẹ̀yìn tí omi tó mi gbà tẹ́tẹ́ báyìí tó bá tiẹ̀ tó mi bẹ̀ ni láti wọ́n wá sọ fún kí wọ́n lè máa ró omi pẹ́ ni ẹlẹ́dùn àbájá wọn padà sílùú o kílùú lè tùbà kó lè tùsẹ́ o. àwọn alálẹ̀ tẹ́lẹ̀ gbójúlẹ́nu kí ló ní wọn sá nígbà tá a fi orúkọ Jésù. ṣèbí ẹ pé wọn lágbára ni kí ló dé tá a fi bẹ́ẹ̀ lùgbó nígbà tá a gbọ́ orúkọ Jésù orúkọ tó ju orúkọ lọ orúkọ àpèpè tán agbára tó ju agbára lọ orúkọ tó borí gbogbo orúkọ tí ń gbé gbogbo orúkọ mi láàyè Jésù ni. àbí mo rántí níjó ní náà táwọn èèbó fi tọ̀ mí wá tán fi pé o àwọn ohun ẹ̀sìn kan wọ̀lú o tí ó sọ̀lú dẹ̀rọ̀ tí ó fọ̀lú mọ́ tí ìwọ̀n ìdìbò túbà tí ó tùsẹ́ tí gbogbo nǹkan ó sì máa lọ gbẹ̀sẹ̀. ṣé ìlọ sọ tó ní wọ́n fẹ́ kó àlùmọ́ọ́nì wọ́n fẹ́ kó wọnú ìlú wa. ìyẹn gangan ni o bàbá òun gan ni mò ń sọ̀rọ̀ ń pa ẹ̀. bẹ́ẹ̀ ni Jésù yìí ni mo mú wá tọ̀ yìí tí mo mú tọ̀ yìí wá mo sì fẹ́ kí gbogbo yín pátá káàjọ máa sìn. irọ́. mo ṣe tán bàbá mi ṣe tán tèmi. mo ṣe tán. ọ ti ṣe tán. àmì ti ṣe tán. ọ ti ṣe tán. tó bá ṣe tán bàbá. mo gbọ́ dúpẹ́ adúpẹ́ balẹ̀. tó bá ṣe èmi àti abọ́ rẹ̀ àtolórí ọ̀dọ́. olórí ọ̀dọ́. ẹ̀yìn Jésù làwọn máa sìn. Jésù làwọn máa sìn. Jésù lẹ́yìn o. gbogbo òsèkúsìn tẹ́lẹ̀ fẹ́ máa sìn. wọn ò ní gbà wọn tẹ̀lé báyìí àtúlù báyìí àbàlùjẹ́ báyìí àbúrúkú báyìí ìjákù wọ́n ti sọ o wọ́n sọ o wọ́n ní ká má fi jẹ́ wọ́n má fi jẹ́ wọ́n jẹ́ tó bá ní ọmọ jẹ́ wọ́n lò ní òní débẹ̀ àtúntò fẹ́ báyìí ìlú wa jẹ́. àmọ́ bàbá. wọ́n á dé sọ kíní kan fún ọ tó o ní tí bàtà bá ti rò pẹ̀lápẹ̀lá ó ti tẹ́ tí ó jà ní bàtà rẹ ti já báyìí ó ti tẹ́ nílé ó ti tẹ́ lóko ó ti tẹ́ nílé ìwòdì. ọ̀tún sẹ́yìn náà kánákáná ti ná mẹ́ga ẹ̀gá ń bọ̀ kò tí ì dé ẹ̀ní gbà bẹ́ẹ̀ ni ẹ̀ní gbà lẹ́yìn láti mọ̀ náà ìpadà dé mi tẹ́yìn gbogbo yóò dé rú. ọ̀tún báwo sọ fún ọ. lọ́ọ̀fàyè rẹ fún Jésù ọ̀tún. kí ni sùn kí ni sùn kí ni Jésù kí ni sùn ayé yóò yá ni Ọlọ́run fi í sẹ̀sì. ọ̀sà òkè ẹ tì mí lẹ́yìn o ẹ bá jòjó tì mí o. bọ́ bá ṣe mi àti yín nìkan ló kùn ìlú Jésù làwọn máa ń sọ. bẹ́ẹ̀ ni ká balẹ̀ bẹ́ẹ̀ ni balẹ̀. òun nìkan ló tó sìn òun nìkan ló ládùn òun nìkan ló sì lónìí lẹ́yìn rẹ̀ kò tún sí ohunkóhun mọ́ kò tún sọ ohunkóhun mọ́. olórí ọ̀dọ́ abáwọ̀yọ̀. ẹ̀dúpẹ́ balẹ̀ ọ̀gá àbùkù Jésù. ẹ̀yin tún ni inú ogbó lẹ́bọ̀rọ̀ agbẹ́gẹ́rẹ́ tó wá dé àyè àti pé ní orúkọ Jésù kẹ́yìn ó máa fi inú ogbó ṣe bùgbé mi èmi àti yín kọ́ nítorí pé ní àtẹ̀tẹ̀ kọ́ sẹ́ni ọ̀rọ̀ ti wà ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run ni ọ̀rọ̀ náà tí ó bá rí bẹ́ẹ̀ ohun gbogbo ogun ohun gbogbo èṣù ohun gbogbo èèyàn kéèyàn bí àlìjẹ̀nu bí ẹbọra ní orúkọ Jésù kẹ́yìn gbígbé sọnù. kí ló dé tí wọ́n bí sọ́ni mẹ́ja ni èmi àti yín bò ẹ̀yin ò ti lọ nù ẹ̀yin ẹ máa gbé nú ogbó kémi ó sì máa gbé ní ayọ̀ àtàlà ó kára akari akili kára pàkàdé àfẹ kiri ẹ̀mí ò àpọn ti bínú ẹ̀mí má jà wọnú ara mi jẹ́ kí wọ́n máa bórí burúkú wọn wọgbó lọ kára nta antabi akara wíwẹ̀ síkà ó. Baálẹ̀ orí adé, baálẹ̀ orí adé, baálẹ̀ orí adé.
èní ni ọjọ́ ikú rẹ pé irọ́ ẹ̀dúró ẹ̀mí kì yóò kú ikú kíkú kan bí n kò ṣe yíyè àti kọ́ wípé ti Olúwa ní ilẹ̀ ayé àti ẹ̀kún rẹ̀ àti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀ mo pa á láṣẹ iná ṣáájú Olúwa ó jó gbogbo àwọn ọ̀tá rẹ̀ run ní orúkọ Jésù la kọ́ pé kí gbogbo ikú kí wọ́n wólẹ̀ kí wọ́n jẹ́wọ́ rẹ̀ ní Olúwa àti olùgbàlà wọn orúkọ Jésù ẹ gbárùn. Olúwa ò ṣé o Olúwa ẹ ṣé o Ọlọ́run ẹ ṣeun ògo ni forúkọ rẹ lókè ọ̀run ògo ni forúkọ rẹ lókè ọ̀run ẹ ṣé o thank you Jesus. wọ́n ti túmọ̀ ní mo lọ kọ́ àfin kàkà tó tún jẹ́ ìdẹ́ ìdẹ́lẹ̀ lọ ni mo lọ kọ́ fún. ó dá lóṣù tó dùn tó ń mú wa lọ yìí ṣé kò ní ṣe ewu. ẹ fọkàn balẹ̀ ẹ jẹ́ ayé tí bàbá ńlá bàbá ní ọ̀jẹ̀ rí ẹ ṣe fàlà. Bọ́ọ̀lù gbogbo àwọn bẹ́lẹ̀ àdó ṣe ojú ti tì wọ́n ayé wọn bàjẹ́ ni. arákùnrin ni mo ní kò ní sí kankan nǹkan ti wá fojú di wá ó ṣàfojú di ayé gbà. ojú mi lọ ojú kò rí kankan ojú mi ò rí kankan ó sókè ẹjọ́ mi yẹn ẹjà náà mi àdójú tì mí. ojú ọ̀run sì ló tẹ́yẹ́ fò láláì fapá kanra. Kí ló wá fẹ́ máa fa pé kí ìlú ó dàrú nítorí pé ẹ̀sìn yàtọ̀ síra wọn. Gbogbo ìdọ́dọ̀ ẹ̀ ṣiṣẹ́ wọnú ara wọn. Ọ̀rọ̀ yìí tójú sí mi lójú àjọ wa ràn wá lọ́wọ́ o. Gbogbo ọ̀rọ̀ yìí dọwọ́ rẹ o. Wọ́n lọ́ba tó lè tò lọ́wọ́, wọ́n lọ́ba tó ń bá ní ṣètò ayé ni. Wọ́n bá wa ṣètò ìlú ìkó rọrùn o. Jésù Olúwa ó kú fún mi ó rà mí padà ìjọba ọ̀run ni mo wù. Baálẹ̀ o. Jésù Olúwa. Baálẹ̀. Abọ́rẹ̀ Jésù. Baálẹ̀ o. Abọ́rẹ̀ Jésù. Baálẹ̀ o. Máa wọlé yóò yẹ ọ. Ẹ kú kàlẹ́ o. Yóò dára fún ọ. Ẹ kú kàlẹ́ o. Yóò dára fún ọ. Àgbà yóò dalẹ́ o. Ẹ ní dídàkudà o. Àpèrè òní yẹ̀mí nídìí. Baálẹ̀ mo mọ̀ rí nǹkan. Kí ló tún ṣẹlẹ̀? Mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Kódà ẹ wo ìran tí mú fìlà tí mo fi ń sáré lé. Bẹ́ẹ̀ ni. Sóni tó bá ń lò. Ó le jù bẹ́ẹ̀ lọ bàbá. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Tọ̀ bí wọ́n ṣe ń bi nínú. Ṣàdédé ni mo rí ìṣípayá kan. Mo bá rí arákùnrin kan ní orí àpèrè kan. Wọ́n kàn án lọ́wọ́ ọ̀tún báyìí. Wọ́n tún kàn án ní ọwọ́ òsì. Ó dúró báyìí. Wọ́n wá kíní ègún èsùsù tí máa ń ṣe ságálá lóko ní mórí tí a fi hun fìlà wọ́n wá gbélé lórí ègún èsùsù lè ṣe fìlà wọ́n wá mẹ́sẹ̀ wá kàn bọ̀ wáyé wọ́n tó gbá ibi ẹsẹ̀ ọ̀rọ̀ yìí ò wá yé mi ni mo ní kí n pẹ̀ wá o ṣùgbọ́n kàyéfì tó wá jẹ́ fún mi bẹ́ẹ̀ ni pé gbogbo ààrẹ ìkàntànà yánran mo wá ń wo ìṣípayá yìí pé ó ń yàtọ̀ sí àwọn kíní ẹbọra tọ̀hún tó jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ pé káwọn tó jáde ni iná mo ní wọn bá yín fún o kí wọn á béèrè àlàyé kò yé mi o orí ẹ̀yin àgbààgbà náà lè lè tọ́ wa sọ́nà ẹ dákun ẹ gbà mí. Abọ́rẹ̀ Jésù mo kí ọ kú oríire. Ṣé mo rire ni? Oríire ńlá ló ṣe. Ṣé ẹ ṣe ìṣípayá burúkú? Kì í ṣe ìṣípayá burúkú. Jésù tó gbà tó ló fàyè rẹ fún tó jẹ́wọ́ ní Olúwa àti olùgbàlà rẹ òun ló fara hàn ọ̀hún òun ló wá fara hàn ọ̀hún
Elédùmarè mo dúpẹ́ o. Mo dúpẹ́ pé ìṣípayá lè máa wọnú ayé tèmi náà báyìí. Sọ wá rí àṣírí tó wá rí. Àwọn tí wọ́n gbàgbọ́ gan tá ti wà ní ìgbàgbọ́ láì máa yọ ọdún sẹ́yìn tá ti ń pè tá ti ń sìn ààrẹ ni tí ò tí ì rí. Nínú tí mo fi sọ wípé ìwọ ló soríire jù. Mo dúpẹ́ Elédùmarè. Kò wá sí nǹkan tó wá pè é sí tí ò ní mú ṣe fún ọ. Ó tún yàtọ̀ sáwọn. Gbogbo ogun tó o bá pè é sí ni ọ̀sẹ̀ fún ọ tí ò ní kù kan. Kábíyèsí yìí. Òun ló kún fún ẹ̀ṣẹ̀ gbogbo aráyé pátá. Jésù mo dúpẹ́. Tó o bá farabalẹ̀ wo ìṣípayá ọ rí i pé pẹ̀lú gbogbo nǹkan tá a ṣe sí i ọ tún sọ wípé kí bàbá ọ dáríjì wọ́n. Bẹ́ẹ̀ ni torí pé wọn kò mọ tí wọ́n wá ṣe. Ọ nífẹ̀ẹ́ gbogbo ènìyàn kò fẹ́ ká a ṣègbé kò fẹ́ ká a ṣègbé. Olórí ìhùn. Abájọ baálẹ̀ mo mọ̀ dúpẹ́. Olórí ìhùn. Mo mọ̀ dúpẹ́ o. Olúwa ṣeun. Mo dúpẹ́ o baálẹ̀. Sọ wá rí láì rí wòlíì kankan láì rí àlùfáà kankan bọ́ bá ti pè ní yàrá àdìyẹ ọ̀dà ọlọ́run. Ọjọ́ kó yọ wípé ńgbà tó ti jẹ́wọ́ òun ní Olúwa àti olùkọ́ tó ti gbòòn láàyè pé òun ti wà pẹ̀lú rẹ̀ òun sì ti ń bá ọ gbé. Baálẹ̀ mo dúpẹ́. Ẹ ti fún mi lórí àwọn orin tẹ́ ẹ máa kọ tí ìmọ̀ mú ìṣípayá ògo wà kí n tó bujó lọ báyìí kí wọ́n mọ̀ pé Olúwa ti ṣe tuntun náà ayé. Ọ̀dà dáa kọ bí eléyìí. Jésù Olúwa ó kú fún mi. Bẹ́ẹ̀ni. Ó rà wá padà ìjọba ọ̀run làwa ń lọ. Jésù Olúwa ó kú fún wa ó rà wá padà ìjọba ọ̀run làwa ń lọ. Jésù Olúwa ó kú fún wa ó rà wá padà ìjọba ọ̀run làwa ń lọ. Kábíyèsí rẹ̀ olùkọ́ ọba tí ń jẹ́ mi ni àdìrò àlá adàgbàmọ́ tẹ̀pá adàgbàmọ́ lo gíláàsì aṣáájú ogun lálọ Èdùmàrè tí kẹ́yìn ogun láàbọ̀ ẹ̀rù jẹ̀jẹ̀ tí mi gbó kìjikìji ọba mi adàgbàmọ́ tẹ̀pá adàgbàmọ́ lo gíláàsì ògo ní fún orúkọ ńlá rẹ lókè ọ̀run o àdúpẹ́ torí pé o gba ìlú yìí fúnra rẹ o gba ìlú yìí o gbà fúnra rẹ Olúwa o ṣé o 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 Olúwa o ṣé o. Bàbá ẹ máa rọra o. Ẹ má ṣubú ẹdúró ẹ já lọ ẹ rí kọ̀ọ̀kan báyìí ẹdúró ẹ má bọ̀ ẹ sá má tọ̀ báwọn ẹ má tọ̀ báwọn ẹ má tọ̀ báwọn ẹ má bọ̀ òkè lẹ́fẹ́ gùn o òkè lẹ́ ń gùn òkè lẹ́ ẹ ṣubú ẹ má rọra ọ̀dà báwọn. Baálẹ̀. Olórí ọ̀dọ́ ọ̀tún ni o. Kí ló dé olórí ọ̀dọ́ kí ló ṣẹlẹ̀. Bàbá bí mo ṣe rí nìyẹn o ojú ló fọ́ àbí ẹ sáà lè sọ̀rọ̀ ẹ bá bàbá sọ̀rọ̀. Ojú fọ́. Ojú ni o. Ọ̀tún kí ló mú ọ lójú. Ẹ fi yún lẹ̀ ẹ fi yún lẹ̀. Sọ ti tó bá ọ ní. Sọ ti tó bá ọ ní ọ̀tún kí ló ṣẹlẹ̀. Mẹ́wàá ń ṣe mí ẹ kàn ń wò mí báyìí kò sálàáfíà lára mi ojú mi méjèèjì ò ní nǹkan kan àbí bàbá dà. Mo wà bí ọ̀tún kí ló lè ṣẹlẹ̀ ọ̀tún. mo mọ̀ wò sọ́tún mo wò sósì gbogbo tí mo ń jẹ tí mo ń mú àfihàn yìí ti wá fún mi nígbà táyì tí gbàgbé ẹ̀rú táwọn ò ṣáájú fún ọ ẹ̀rí kankan jẹ máa jẹ àwọn ayé àmì àfin nínú ẹbí ní mo sì fọ́ kẹ̀kẹ́ yìí mo lọ ilé àwọn òòṣà náà mo sì mọ wánú ìlú ó kù kékeré kí n wọ̀ lù lójú ìdí náà máa ń bàbá gbà bí ẹgbà. Ọ̀tún bàbá mi mọ̀jọ́ dànù ọ̀tún torí ìjẹkújẹ àwọn alálẹ̀ ní Jésù Kristi olórúkọ ńlá tó lé kúrò láàrin ìlú pé kán yé mú àsìná
pé kára ó lè tu onílé kó lè tu ará ilé kó lè tu èrò ọ̀nà ọwọ́ á padà lọ torí nǹkan tó jẹ torí àwọn ọdún òòṣà ọdún alálẹ̀ tó ti ń jẹ ìjẹkújẹ ó wá lọ rèé kó wọn fẹ́ dá wọn padà á lù ú. ẹsẹ̀ gbà mí. bá a wí fọmẹni agbọ́ bá a sọ̀rọ̀ fọmẹni àgbà àwí ìgbọ́ àfọ̀ ìgbà ní mú kí ọmọdé ó ti ọwọ́ ha àbọ̀ inú ẹnu tó ti wá rí báyìí. ẹ̀yìn ó mà ṣe o. ẹ gbà mí o ojú mi ọ̀la ni o ojú mi ọ̀la ni ẹ ṣàánú mi ní í ṣe bẹ́ẹ̀ mọ́ o. sọ wá rí Jésù tó ọba lè rí tó ní yóò gbà pé ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ òun ló wà á padà gbà báyìí tó lè la ojú. má gbà ọtí ṣetán láti gbà á. má gbà. ọ̀dà mọ́wọ́ rẹ wá máa lo mọ́wọ́ rẹ ibi mo wà ọ̀tún àmọ́ sí ibi mo wà. èmi yóò gbé ojú mi sí orí òkè wọn ni níbi tí ìrànlọ́wọ́ mi ti ń wá. mo pa aláṣẹ torí ọmọ aláṣẹ ni mí àti pé kí n sọ kìkì ọ̀rọ̀ kan a ó fìdí rẹ̀ múlẹ̀ lọ́rùn a sì ti sọ wípé kí n pàṣẹ fún iṣẹ́ ọwọ́ rẹ mo pàṣẹ fún iṣẹ́ ọwọ́ rẹ báyìí ní orúkọ ńlá Jésù ojú rẹ kọ́ là kó o sì ríran. ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mọ̀dúpẹ́ mọ́ mi yìnbọn Ọlọ́run. Àtọ́lájú bí méjì tí mo sì rárá yé. Mọ̀dúpẹ́ mọ́ mi yìnbọn Ọlọ́run. Mọ̀dúpẹ́ mọ́ mi yìnbọn Ọlọ́run. ọ̀dì akọrin ẹ̀jọ̀ sí ẹgbà. Jésù ní ẹgbà kò sóhun tó lè tó ṣòro yí. Jésù ní ẹgbà. Jésù ní ẹgbà. Jésù ṣe o. O ṣe o. Nítorí wọn fẹ́ lu méjèèjì jẹ. olórí ọ̀dọ́ alágbára ńlá ni alágbára ńlá ni Jésù ló ṣe é nìkan ó ní ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́